gbé ọ̀gá o ọba ìgbàlà. Torí náà ìgbà tí mo wà láyé fẹ́ mi àyìn bàbá. Àní ẹni tí kò yín bàbá. Òkú gélété ni. Ẹ sọ pé mo lọ́wọ́lọ́wọ́ bí oyin bàbá. Òkú gélété ni. Àní ó bí mo láyé bí oyin bàbá. Òkú gélété ni. Ọba onílé ayọ̀ mo gbèjà. Ọba ẹlẹ́rù níyì mo gbé. Mo gbé ọ̀gá. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbàgbé ọ̀gá. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba àwọn ọba. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga. Mo gbé ọ̀gá o, ọba ìgbàlà. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o ọba ìgbàlà. Àní Àtàbàtúbú Ẹlẹ́dùmarè gbanigbani bí ayé ń fẹ́. Àjọfiṣẹ́ òkúrọ̀ mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Ọba ìgbàlà. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o ọba ìgbàlà. Torí náà ìgbà tí mo wà láyé fẹ́ mi àyìn bàbá. Àní ẹni tí kò yín bàbá. Òkú gélété ni. Ẹ sọ pé mo lọ́wọ́lọ́wọ́ bí oyin bàbá. Òkú gélété ni. Àní ó bí mo láyé bí oyin bàbá. Òkú gélété ni. Ọba onílé ayọ̀. I will be ungrateful to you, Lord. I will always be grateful to you. God, I have stew without meat. I'm complaining that you have not blessed me. Look at these people eating ever with water. I will praise you all the days of my life. I have been ungrateful. Gẹ́gẹ́ bá mi gbẹ̀gẹ́ bá mi gbẹ̀gẹ́. Ẹ bá mi gbẹ Jésù ga o, ọlọ́lá. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga. Ẹ bá mi gbé Jésù ga o ọba ọlọ́lá. Àní ẹ bá mi gbẹ̀gẹ́ bá mi gbẹ̀gẹ́ bá mi gbẹ̀gẹ́. Ẹ bá mi gbẹ Jésù